Akitigbe TV, our culture, our pride.
kábíyèsí oníṣàkà oníṣàkà tó ṣàkà. Ìbàjẹ́ lórí olúmọ kò bá jẹ́ lọ́ra rẹ̀ ṣá o ó sì ní ẹ má pè wọ́n bá ń yàgbà tó lórúkọ tó lórúkọ náà fi àgbọ̀ ọ̀yọ́ lé. Lórí adé adé lórí adé lórí adé adé lórí adé oní òwúrọ̀ yìí ló bẹ́lẹ̀ ẹ̀dá sọ̀rọ̀ nígbà tó rí ẹ̀ làbọ̀ máa tó fún ẹ̀ sí lórí adé adé lórí adé. Wọ́n ní ká lójú wọn tó bí o. Ọ̀sà ẹ̀yìn 1 2 6 8 10 àtúnyẹ àkóso 10 20 1 2 5 8 àdínà fọ́ ẹ̀yìn ẹ̀sà ẹ̀yìn ẹ̀sà ẹ̀yìn ẹ̀sà ràǹfọ̀ ẹ̀yìn ẹ̀sà. Ẹni bá ní mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta. Kitty Bay TV, our culture, our pride.